There are serious indications that Ife people, especially those whose lives and properties are daily being destroyed by the activities of illegal miners, may have started mobilizing to take up arms to defend themselves and their properties, since it had become obvious that the authorities have failed to come to their aid. Already, residents of Olokpo in the Ilode area of Ile-Ife, Osun State, early this week engaged quarry operators at a tourmaline mining site in a fight over the effect of explosive materials used to extract the precious stone. A large number of the residents of the community stormed the site and prevented the miners from carrying out any work for more than 3 hours to protest against the effect of mining activities on their houses and the dangers they were exposed to. A visit to another part of Ilode also revealed that no fewer than 5 buildings at Asarin-Legan area were affected by shrapnels of stone which destroyed their roofs and other parts of building structures when miners from a nearby mine detonated explosive while attempting to prospect for precious stones. One of the affected victims, whose house was among the worst hit, Mr. Segun Awufolarin, in a widely circulated video on the social media, accused the miner of insensitivity to the plight of the people living in the area. Ẹ jọ̀ọ́ ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ó ti tó. Ẹ wọlé o. Ẹ wo bí lè ti rí. Ẹ wọlé o. Ẹ wo tán sọ lé dàmọ́ mi lọ́wọ́ o. Ẹ wo tán sọ lé dàmọ́ mi lọ́wọ́, ẹ wo bá fún mu, ẹ wo òkúta ńlẹ̀ lẹ́ o. Níbi tá a ti ń wẹ̀, ẹ wòran o. Ẹ wòran o. Kò síbi tá a ti dé o. A lọ area commander office ní kan bí ọdún 3 sẹ́yìn báyìí. Wọ́n ní ká máa lọ pálásì. Adé pálásì, Adéyẹyè ní Ẹrùfẹ́ wà nílé wa. A sì ní kí wọ́n kó wa kó ńbẹ̀, wọn ò kó wa kó ńbẹ̀ o. Ojoojúmọ́ ẹ wo tán sọ lé dàlé wa lórí o. Ẹ gbà wá ọmọ Nàìjíríà. Ẹ gbà wá láàrin ìlú yìí o. Ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ ti sú wa o. Ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. O lẹ tún wò yìí o. Ẹ wòran o. Ẹ wò bí bókúta ṣe já páànù wọlé. Ẹ wò bókúta ṣe já páànù wọnú ilé. Nílùú tó lọ́ba tó níjòyè. Ta lọ́lọ́pàá. Àárín ìlú náà ti yan bọ́ǹbù o. Ẹ gbà wá àmọ́ tá a lè ṣe mọ́ o. Gbogbo ibi tá a dé pátápátá lọ́wọ́ wa ń pín o. Wọ́n ti máa tẹ́lẹ̀ dì wá síbẹ̀. Wọ́n ti máa ṣáájú wa débẹ̀. Ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ẹ wo gbólẹ̀ báyìí. Ẹ wò ó. Ẹ wo gbólẹ̀. Ẹ wò ó. Ẹ wo gbó sọ́rẹ́sì. Ẹ wo inú ilé. Ẹ wo inú ilé. Ẹ wo ní tí wọ́n sọ lé dàmọ́ mi lọ́wọ́ o. Mi ìkàkókò Ọ̀yọ́ mi òṣòṣèlú o. Lébìrà ni mo ń gbà kiri jẹun o. Ẹ wo. Ẹ wo òkúta lẹ̀ ń wò lẹ̀ yìí o. Lẹ̀ ń wò gbogbo inú ilé yìí o. Ó lẹ̀ ń wò yìí o. Gbà wá gbogbo ọmọ Nàìjíríà lẹ̀ ń wò yìí o. Ó lẹ̀ ń wò yìí o. Ẹ wòran o. Ẹ wo lẹ̀ o. Ẹ wò ó. Ẹ wo gbólẹ̀. Ẹ wo gbólé. Ẹ wo gbólé. Ta lókúta ẹ máa bá tí ò ní kú. Ẹ wòran. Ẹ wòran o. Gbogbo orí bẹ́ẹ̀dì àwọn ọmọ mi ẹ wòran. Ẹ wòran. Ẹ wò ó. Ẹ wo bí gànà ṣe. Bó ṣe sán láti òkè délẹ̀ títí dé foundation. Ẹ wòran. A sì lọ́ba níjòyè. A ti wọ́ lọ pálásì lẹ́ẹ̀mẹ́ta o. Wọn ò rí nǹkan kan ṣe fún wa o. Wọ́n dẹ̀ mewúrẹ́ wá bẹ̀ wá pa. Owó ni wọ́n ń wá o. Wọ́n módìdí àgbò wá, wọ́n pa màálù ń bẹ̀ láti inú pálásì. Ẹ gbà wá o. Ẹ gbà wá o gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo ibi tó mọ́ sùn sí o. Ẹ wo orí bẹ́ẹ̀dì ọmọ. Ẹ wo ibi tó mọ́ sùn sí. Torí Ọlọ́run. Ẹ wòran. Ẹ wo ibi tó mọ́ sùn sí. Ṣé ẹ ti ríran báyìí? Ṣé ẹ ríran? Ẹ wo gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo. Ẹ wo. Ẹ wo tí wọ́n sọ lédà. Ẹ wo tí wọ́n sọ lédà. Ẹ wo tí wọ́n sọ lédà. Ẹ wo tó kúta gbà wọlé. Ẹ wo tó kúta gbà wọlé àtòrí páànù tó já sínú ìwọlé wá sórí bẹ́ẹ̀dì ọmọ. A lọ pálásì o. Adéyẹyè fúnra ẹ̀ lọ sọ fún wa pé Ẹrùfẹ́ wà nílé wa o. Mi ò yọ sọ o. Ẹni tó máa rán sí mi kán rán sí mi o. Mi ò yọ sọ o. Ẹ wòran. Ẹ wòran. Ẹ wo gbólẹ̀. Ẹ wo òkúta. Ẹ wo àwọn òkúta tó wá láti ọ̀dọ̀ wọn lọ́hùn. Ẹ wòran. Ẹ wo gbólẹ̀. Ẹ wo gbólẹ̀. Ẹ wòran. Ẹ wòran. Ẹ gbà wá o. Ẹ wòran o. Ẹ wòran o. Ẹ wòran. Ẹ gbà wá o. Ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ ti sú wa o. Ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ ti sú wa o. Àárín ìlú náà tó ti ń wà báyìí. Wọ́n lé wa lóko, wọ́n tún lé wa ńlé o. Ẹ gbà wá o. He also spoke on the past effort they made in the last 3 years, which included
making a complaint to the Ife Area Commander Office of the Nigerian Police, from where they were directed to the palace of the Oni of Ife, His Imperial Majesty Obadeyeri Ogunwusi. However, their repeated complaints have not yielded any positive results, as all their pleas fell on the deaf ears of the people in authority, even as the miners continued to terrorize the inhabitants of the area unchallenged. He even said they suggested that they be relocated to another part of the town, but the authorities refused to budge, leading them to embark to 3 different protests to the palace, all to no avail. Good morning, Nigeria. The reason why tí mo come out gbangba báyìí kí gbogbo ayé rí fèsì mi, mo lè fẹ́ kán dá mi mọ̀, torí pé oríṣiríṣi ló ń lọ. Àwọn kan ti wá sádùúgbò mi, àwọn tó wá mo mọṣẹ́ ọwọ́ wọn, àwọn tí wọ́n mú lẹ́yìn mo dẹ̀ mọṣẹ́ ọwọ́ tiwọn náà. So pé bóyá wọ́n ní mi ò sá fún yàn o, mo ń lọ síbi iṣẹ́ mi, mi ò sá fẹ́ anybody inú ilé mi ni mò ń sùn. Ẹni tó bá ti máa wá, ẹni bá agbani pátá máa rán sí mi kán máa bọ̀, ilé mi ni mò ń sùn, mi ò sá fún wọn o. Ká ní mo gbé irọ́ dání mo lè máa sáká, bọ̀ mo gbé òdodo dání màá dé máa wá sáká kiri, kò sí nǹkan tó jọ. Gbogbo mo ń kọ́ bírèkì ẹnu gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. The reason why tí mo kọlu ààfin, nítorí pé ìgbà tá a lọ ké bá bàbá sọ fún wa wípé àwọn alálẹ̀ lẹ́rù mẹ́yẹn wọ́n sì máa ń mú nǹkan yẹn bà mí lọ́kàn, ṣùgbọ́n mi ò lè sọ̀rọ̀. That is the reason why tí mo quiet. Ìgbà tí mo dé tán balẹ̀ mi jẹ́ ìbínú tó bí mi pẹ̀lú tí mo rí inú ilé mi, ó wú ọ̀rọ̀ yẹn jáde torí pé ó wà nú mi tẹ́lẹ̀. Kì í ṣe pé bóyá bàbá ni ó ń ṣiṣẹ́ ń bẹ̀ ní tí mo sọ common miscoach mi, ṣùgbọ́n gbà tá a lọ ké bá bàbá pé kí bàbá gbà wá, statement bàbá make fún wa ni mo sọ síta o. Orí mi ò dàrú, mi ò sì rí ọba fín. Anybody mọ̀ sọ pé bóyá mo rọba fín, mi ò rọba fín, mi ò sì lè fà rọba fín. Ìgbà tí ṣẹlẹ̀ ìṣẹlẹ̀, àwọn tó súnmọ́ bàbá gangan tí bàbá fi ṣe ẹran ara nú àwọn olóyè, àwọn ló ń ba ìlú jẹ́. Bàbá lọ́wọ́ wà náà ẹni tó fọ́ àdúgbò wa, bí bá ti wí lọ́wọ́ yìí tá a ti wà ní àdúgbò kò sì pàdé kan fún wa, wọ́n ba géètì wa jẹ́. Ìjọ tá a gbé pàdé fún wọn mẹ́ta la lọ sọ́dọ̀ wọn, la gbé pàdé fún wọn tí wọn ò ṣe, tá a dẹ̀ tún repeat ẹ̀ títí dòní. Bàbá ò sì pàdé, ọwọ́ agbára ni wọ́n lò lé wa lórí. Bàbá wà náà ẹni tó ń jẹun orí wa gan ládùúgbò, torí àwọn náà sọ wípé ẹni ká lọ gbé wọ́dẹ́kẹ̀ yẹn wá, mo dẹ̀ dúró dè wọ́n. Àwọn tó bọ̀ wá gbé mi tí ì ṣe pé báyà pé wọ́n anybody ní láti wá arrest mi nulẹ̀, bọ̀ kán náà ní fọ́ọ̀sì kan wá gbé mi. Bóyá kú nọ́mbà wá gbé, bóyá ẹja ni mi ò mọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ ká máa bọ̀ nú lé mi, káwọn náà wá gbé àdúgbò ìwò, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan tí wọ́n yàn. Wọ́n sọ bu aláwọ̀ ara nulẹ̀, wọ́n ní ká má sọ̀rọ̀. A ti dákẹ́ dé level kan, n tà ń fà yìí kájọ máa fà bọ̀, n ká ló máa proof òdodo ẹ̀. Mi ò gbowó lọ́wọ́ èèyàn. Àwọn onímọ̀ lè máa gbé mílíọ̀nù kalẹ̀ kí n gbáraga lẹ̀ ńgbà torí mi ò burú, mi ò dówó mọ̀ ni. Ṣé bí torí owó ni Sàrùn ó ṣe jẹ́ ká máa rí kábíyèsí bá sọ̀rọ̀, torí owó tó mẹ́ẹ̀kì ni ó ṣe jẹ́ ká máa rí kábíyèsí bá sọ̀rọ̀. So ti yé, mo dẹ̀ ń fi dá yín lójú. N tó yẹ kí n sọ̀rọ̀ kan àbá nígbà ọ̀rọ̀ tí bàbá sọ mú wa lọ́wọ́ ń gbà yẹn, òun ló jẹ́ kó dùn mí tí mo sọ̀rọ̀ kan bí tí mo sọ̀rọ̀ kan. Máìlì tí wọ́n wú káàkiri 5 million wọlé sọ́dọ̀ bàbá nínú 50 million rẹ̀. Owó tó ń dọ̀dọ̀ bàbá ò wọ 5 million. Tá bá lọ sí oko bí tó ti lọ wú nǹkan gbà mí, gbogbo mọ́tò wọn máa wà clean nígboro ni. Tá bá dójú ọ̀nà wọn á lẹ pósítà bàbá mára mọ́tò. Wọ́n á mú pósítà bàbá wọn á lẹ̀ mára mọ́tò ní máa gbé dóko bí tó gbédé. Orí mi ò dàrú o. Mi ò sì sásábẹ́, mi ò bá sí abẹ́ ẹnìkan kan máa sọ̀rọ̀. Mo mọ̀ pé àbá lọ́ta nílùú, bọ̀ mo forúkọ Ọlọ́run búra tí n bá sápamọ́ sí abẹ́ ọ̀tá bàbá, torí wọ́n sọ̀rọ̀ kan pé mọ̀ọ́yẹ̀ ẹ̀rọ ló gbowó fún wa. Tá a bá gba 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan tó bá yẹ̀ ní àdúgbò wa, Ọlọ́run fi yẹ ẹ̀jẹ̀ mi.
mi ń sọ lórí burúkú mo ti tọ́mọ léèwé mo sì fẹ́ jẹun ọmọ tèmi náà mi ò lè ẹ́fà gbàbọ̀dè ọ̀rọ̀ ara mi ni mò ń sọ o ọ̀rọ̀ gbogbo àdúgbò ni mo sì ń sọ àbáyàn tẹ ìlú o lọ́ọ̀yà tán ládùúgbò lọ́ọ́ gbà èmi ò lọ wọ́n ti gba lọ́ọ̀yà tán kébi tó mọ̀ wọn ò sì gba lọ́ọ̀yà yìí pé bóyá pé wọ́n fẹ́ máa sáré lọ sí kóòtù bẹ́ẹ̀ a ti mọ̀ pé a ti gbé ọ̀rọ̀ lé gbogbo àgbáyé lọ́wọ́ ká gbà wá kalẹ̀ tọ́ bá kọ̀ láti ìyanjú ọ̀rọ̀ lé mi mo lè lọ kóòtù ẹni tó bá sì tẹ̀ lọ́rùn ó lè mú wọn lọ kóòtù mi ò gbowó lọ́wọ́ èèyàn àtọ̀ mi ò gbowó lọ́wọ́ èèyàn bàbá lọ́wọ́ ọ wà níbi tí wọ́n ti kọ́kọ́ ṣèwé àwọn kọ́kọ́ àwọn akó èèyàn mẹ́rìndínlógún kúrò tí wọn ò mú ẹnìkan okoso kúrò wọ́n máa lo divide and rule fún wa wọ́n fọ́ gbogbo àdúgbò lé wa lórí èdè wa ò ní yéra wọ́n á dẹ̀ máa yẹ̀yàn kuyàn ń bẹ̀ wọ́n máa yẹ̀yàn kuyàn ń bẹ̀ yẹn irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ tẹ́nìkan ké lọ palace ó lọ sí area commander office wọ́n ní kó máa lọ palace adé lórúkọ ẹ̀ mo lè fi nọ́mbà ẹ̀ sórí afẹ́fẹ́ nínú àwọn tá a jọ lọ sí palace ńgbà yẹn ọláfarẹ́ ọlárótìmí wà ńbẹ̀ yínká pedro ó wà ńbẹ̀ olùsọ mo list ọ̀pọ̀lọpọ̀ orúkọ wọn kalẹ̀ tí mo rò ńbẹ̀ lálẹ́ àwọn tí mo níran ńbẹ̀ adébáyọ̀ tóyìn ó wà ńbẹ̀ adémákíwá ọláfarẹ́ ó wà ńbẹ̀ elijah awẹ́ ó wà ńbẹ̀ muslim muideen ó wà ńbẹ̀ evangelist awógbadé ó wà ńbẹ̀ èmi Ṣẹ́gun Fọlárìn náà wà ńbẹ̀ bẹ́ẹ̀ lọ ẹni tó sọ̀rọ̀ ń sojú Yorùbá ní Canada máa yẹn gbà tó wá sí ibà yìí ká ènìyàn ní ó gbàgbé orúkọ ẹ̀ ìkà ènìyàn ní ó lajú rí ogun tí mo sọ gbogbo ibi tó ń ti sọ̀rọ̀ pé nǹkan lè bàjẹ́ tó báyìí kò gbé yẹn sórí afẹ́fẹ́ ó wá gbé mi sórí afẹ́fẹ́ ní hòhò lẹ́mi tí mo ẹ̀ṣẹ̀ jí ó gbé mi sórí afẹ́fẹ́ hòhò láì gbàṣẹ lọ́wọ́ mi gbogbo ibi tí mo ti sọ̀rọ̀ kò gbé sórí afẹ́fẹ́ ẹnu ibi tó níìdì lẹ́nu mi ló sáré gbé sórí afẹ́fẹ́ ó sì rìkọ́ọ̀dù mi lẹ́ẹ̀mẹ́ta ó wá sẹ̀lẹ́tì eléyìí tó yẹ pé ó lè lò against mi ó sáré gbé sórí afẹ́fẹ́ kò lò against mi náà o torí tẹ bá gbọ́ bí tó sọ̀rọ̀ rẹ̀ rí pé mò ń sọ̀rọ̀ ọ lọ ni wọ́n kọ́ tibẹ̀ kẹ́lí mọ̀ pé ìka pọ̀ nítorí owó yìí náà wọ́n ti fún wọn ní nǹkan mi ò sá o mi ò kú ònú ilé mi gbogbo asásí ìdánwò máa rán wá pa mí kan wá ran gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ kò sí tí wọ́n máa padà bí mílíọ̀nù tí mi ò ní sọ torí pé mo dúró lórí òdodo mo ń fi orí adé búra ẹ máa rélẹ̀ tí mo kọ́ sọ pé tí n bá báyàn lè dé àpòpọ̀ tàbí tí n bá ń sọ̀rọ̀ kan tí mo mú rọ́mọ inú ọ̀rọ̀ tí mò ń sọ mo ń fi ìṣẹ̀ṣẹ̀ búra so ti yé lóòótọ́ àwọn olóyè kan wá sọ́dọ̀ mi ìbínú ń gbà tẹ́mi náà wá bàbá wọn ò jẹ́ kí n rí bàbá ni mi ò fi dá wọn lóhùn wọn ò bá mi nínú ilé tí n bá sì dé wọn ń jíṣẹ́ wọn so ti yé ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ àbúrò mi ọmọ ìyá mi wà ní palace ẹ̀gbọ́n mi wà ní palace kò jẹ́ kí n mú ọ̀pọ̀lọpọ̀ tí mo lè ṣe gbogbo tí mo sì ń ṣe mi ò because mo mọ̀ pé wọ́n á kó mi lọ́wọ́ wọ́n ṣe kó mi lọ́wọ́ lánàá mi ò jẹ́ kẹ́nìbọ̀dì mọ ìrìn àjò mi lé lórí tó bá pè mo ní ká máa kẹ́rù wọn bọ̀ nínú ilé mi kébì náà máa bọ̀ nbẹ́ nínú ilé tiwọn kò jẹ́ ká exchange lẹ́yìn ìgbà yẹn níta bá sọ mo ti gbọ́. àwọn tí a bá kó sọ́ra inú palace yẹn láti máa bẹ̀rẹ̀ àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá àbá ń bẹ̀ yẹn tí wọ́n kó mọ́ra tó pè ní ọ̀rẹ́ àwọn gan ni wọ́n kó bá bàbá àwọn olóyè ló ń kó bá bàbá ibi wọn tó ti wúmánì yìí mi rò pé àbámọ̀ ọ̀nà mẹ́wàá nú ẹ̀ nítorí wúmánì káàkiri tó dẹ̀ ń gbé pósítà wọn mọ́ra àní ọba wí. ẹ̀wẹ́lẹ̀ tí wọ́n kọ́ jù ńgbà kan táwọn kan jù ńgbà kan mo forúkọ Ọlọ́run búra nú oko mi ni but I'm not the owner of the farm mo yá oko yẹn ni mo rẹ́ǹtì ẹ̀ ni oko mi ni wọ́n gbé katakata tí wọ́n wú between Èjìṣà and Ifẹ̀ ẹni tó sọ̀rọ̀ ǹjọ́ Èjìṣà ni inú oko fẹ́ ni wọ́n ti wú ń tán wú o kò sí ìparí ó sì wà ń bẹ́ẹ̀dì sìn ó sì wà ń bẹ́ẹ̀dì sìn bẹ́ẹ̀ lọ gbogbo omi tó yí wa ká
nílé Ifẹ̀ kò sí eléyìí tó ṣe é mu mọ́ kò sí eléyìí tó ṣe é mu mọ́ lóòótọ́ wọ́n ti ń wú kínní kó tó di pé àbádé mi ò ní parọ́ ṣùgbọ́n wọn ò blast Ifẹ̀ development board IBD nígbà tí wàhálà ẹ̀ ká wa lára tí bàbá kan fọ́ lójú ládùúgbò àwọn mánì yìí náà ló gbé wọn lọ wọ́n mú wọn lọ sí bóyá Kwara bí nǹkan bí lọrin ni bàbá ẹ̀rí sí kò tí ì rí náà àmúyẹ tó ti kú ládùúgbò tíátà tá kìtẹ pa sọ́ọ̀kì ti pẹ́ lómi ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi yìí tẹ́ wò sàlẹ̀ bíi bàbá yẹn ká góńgó sínú lédi ṣe ni orí bẹ́ẹ̀dì yẹn wo ambulance ní ìyàwó ẹ̀rí bọ́ lórí bẹ́ẹ̀dì ibẹ̀ ló ti wọ̀ ọ́ wọ́n ti bàbá yẹn òwúmọ̀ yẹn ti kú pẹ̀lú shock rìpọ́ọ̀tù ẹ̀ ó wà lára àwọn tó máa lò tó bá bí wà lẹ́ẹ̀dílé tán káwá bá àbá káwá fowó ra mọ́lẹ̀ só ti yé káwá fowó ra àbá mọ́lẹ̀ ẹ gbà wá wọ́n ń fi ìyà kùn wá lórí ni a ti kú sínú ládùúgbò a ti kú sí wọ́n ti pa wá sínú ẹ máa bọ̀ kí gbogbo àdúgbò máa kí gbogbo ayé Ifẹ̀ máa bọ̀ ládùúgbò wa a ti kú sínú káláwọn ọmọ mi wà nínú lẹ́gbàá tí ogbón tó ṣẹlẹ̀ ṣe ń tàn wí làwọn máa wí títí di ọjọ́ ìjẹta báyìí wọ́n sì ń ṣiṣẹ́ lọ lánàá wọ́n sì fa omi ń bẹ̀ wọ́n ò blast lánàá wọ́n sì fa omi ń bẹ̀ ó wá jẹ́ kó máa wò mí pé so akẹ́wà ń fẹ́ èmi wo ti ẹ̀jọ́ anybody lójú so are we not woman be like them àwọn ń gun mọ́tò ńláńlá ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ lọ́wọ́ wọ́n ń gun mọ́tò wọ́n kọ́lé 160 million lórí góòdù ṣé àbá ló ń fún wọn sálárì yẹn gbogbo tó ti yẹ káwọn èèyàn kíyèsí wọn ò kíyèsí kankan bẹ̀ ṣé sálárì bàbá ni wọ́n fi ń gun mọ́tò àbẹ́lò ni wọ́n ń gbà ní local government tí wọ́n ń gun mọ́tò ńláńlá ṣebí sí ọ̀làwọn náà ń ṣe yìí ẹ̀ ń bayé wa jẹ́ èyí ń fẹ́ láì ń jayé ètò wa ń kọ rẹ́tà ètò ń sọ̀rọ̀ burúkú against wa èyí ń jayé ètò ń sọ̀rọ̀ burúkú sí wa màá wá máa bẹ̀rù kú bí gbogbo ẹ̀ bá ń bẹ̀rù kú èmi ò bẹ̀rù ẹ̀ torí ẹ ti pa mí sínú already ẹ ti pa mí tí nǹkan ẹ̀ bá bá ọmọ mi nulẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kan yẹn Ọlọ́run gbàdúrà mi stupid man tó ń pẹ̀lẹ́ engineering nígbà tí mo ju nǹkan àkọ́kọ́ sórí Facebook tó dọ́dọ̀ mi ó sọ fún mi pé wọ́n ti sọ fáwọn pé kìnní máa gbẹ̀jẹ̀ ẹ wúran wọ́n sọ fún wọn pé wọ́n máa gbẹ̀jẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ ibi tó ti máa wá láwọn ọmọ ibi tó ti máa wá wọ́n tún wá àwọn òṣìṣẹ́ wọ́n tún kọjá lọ wọ́n náà sọ pé ẹni tí pẹ òkúta balẹ̀ ẹ̀ ó ní wèrè lórí o ẹ jẹ́ káwọn lọ sí irinṣẹ́ wọlé torí àwọn ọmọ ọwọ́ tó lè gbé and they expect me to quiet kémi náà lọ sódò kan náà mi kan sámi ládàá bíi tiwọn bó ti lè mú lágbára tó sálágbára kan lè mú ọ̀lẹ́ mẹ́fà ni a lè fẹ̀hónú hàn bẹ́ẹ̀ wọ́n á kàdà wọ́n á kó sọ́fẹ́ẹ̀tì wá wọ́n láwọn sanwó èmi ò mẹ́ntán sanwó ẹ̀mí ẹ̀ o mi ò sì mẹ́ntán sanwó ilé ẹ̀ bóyá àgbàtà bá fàdé gbangba máa rẹ̀ tán sanwó ilé ẹ̀ tí wọ́n ti ṣèwé fún tọ́jà sanwó ilé ẹ̀ owó ẹ̀mí ẹ̀ tí wọ́n ti ṣèwé fún abẹ Nàìjíríà wọ́n gbà wá kalẹ̀ kì í ṣe tí wọ́n kọ̀ wò ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ láìsí ọ̀ṣọ́ kan bì í nítorí pé wọ́n gba kíní yẹn kúrò ní abẹ́ IBD ńgbà tá a lọ́dọ̀ wọn ò gbà lẹ́tà lọ́wọ́ wa àwọn fẹ́ padà wọ́n ti ní kẹtẹ́ máa lo against Adéyẹyè báyìí wọ́n fẹ́ padà síbẹ̀ wọ́n sọ fún wa pé àwọn lọ ń kọ̀kọ́ kúkọ mọ̀lẹ́nìkan gba mi wọ́n ti jẹ́ dodo wọn ò lè so dodo àwọn ọmọ ló jẹ́ wọ́n á fún mi mílíọ̀nù bí yìí èmi á ní máa gbéjọba lẹ̀ èmi náà ní máa fi mílíọ̀nù náà kọ́ lé kí n ra fi lé síbẹ̀ ni wọ́n á fún mílíọ̀nù àwọn máa gbó bí ajá mo ṣe ń gbó látàárọ̀ wọ́n á fún èmi mílíọ̀nù èmi ò dówó mọ̀ illiterate ni mí láwọn ọkà apanijayé ẹ̀ ń jẹ kọ́mọ tí ń síbi tó dáa ẹ̀kọ́ bọ́ sí ní tó ń sẹ́nà tó bá yan kíní yẹn lẹ́ẹ̀kan báyìí àga tẹ́ bá dúró lórí ó máa jù yín sókè báyìí ni jù yín sókè ni àga tẹ́ bá dúró lórí ó máa gbé yàn báyìí sókè ó máa jù yín sókè báyìí ni tó bá yan lẹ́ẹ̀kan ọ̀nà mẹ́ta náà ti ń yàn ọ̀nà mẹ́ta ọ̀hún tó bá yan papọ̀ wọ́n lè yan 10 lójúmọ́ à ń sọ̀rọ̀ pẹ́ mi à ń sọ̀rọ̀ wọn láwọn fáwọn kan lówó èló lẹ gbé fún wọn ẹ fowó túlẹ̀ àwọn èèyàn ṣe ẹlẹ́ẹ̀ ti sanwó fún wọn
ṣe rí pé ìkà ni wọ́n kì í ṣe ọ̀rọ̀ tá a lè sáré paná ẹ̀ ẹ̀ẹ́dẹ̀fẹ́ ká sọ̀rọ̀ àwọn èèyàn mi ló wá bá mi tí mo fi dákẹ́ tí mi ò sọ anything kó tó di pé wọ́n padà tọ́ mi babalọ́wọ́ sẹ́ pé ọjọ́ tá a kọ́ ṣèpàdé 400,000 naira ló gbà lọ́wọ́ wọn màálù tó fi sòkú àwọn ló gbé fún sáà fọ́nọ́jú ni àbáyáwèrè tábà kàwé sáà kọ́gbọ́n orí ni a padà ṣèpàdé lé wọn mọ́ gbàtà rí nǹkan tó ń go hàn so abẹ́ Nàìjíríà ni o kàn gbà wá o torí pé tewúrẹ́ bá sá tó bá ti lè kan ìgànnà gbọ̀n dandan ni kó kọjú sẹ́ẹ̀ tó ń lé. The chairman of Oloko community, Mr. Olarotimi Olafare, said people of the area were not safe due to the dangers they were exposed to as a result of the mining activities of the company. Olafare said Mars Venture was the first to start mining there. The company came to the area and the officials told them they were to start mining precious stones called tourmaline. They promised them that they would renovate any building damaged because of mining activities and they would compensate them, but they have not done anything. The general belief in the town is that there is collaboration between the palace of the Oni of Ife, His Imperial Majesty Oba Adeyeye Enitan Ogunwusi, and the miners, and this is responsible for the failure of the authorities to act on the matter despite series of protests and letters of appeal for help. The people have therefore decided to take laws into their hands as investigations have revealed that they have started mobilizing themselves for a violent uprising to protect what is there. It was gathered that mining activities actually started during the reign of Onisiju Ade, but the activities were domiciled with the Ife Development Board, which was responsible for all the accounts and record keeping, with no interference from the palace. Also during this time, before any mining site was allotted, there must be consent of the landowners, the traditional rulers, the security as well as the entire community, as Oba Sijuade never participated in any form of mining in Ife. Another person suggested that there should be a comparison of the details of those who were allotted mining rights in the last 7 years with those who are currently involved to be able to get to the bottom of the matter. It would be recalled that complaints about miners destroying people's properties in Ile-Ife and adjoining communities have become rampant since the incumbent Oni ascended the throne. The Odoli of Ifewara, Chief Shina Omodunbi, in a statement widely circulated on the social media, also lent credence to this. According to him, Mr. Shegun is not the only one affected in the dastardly acts, but other victims are too scared why some went to Facebook. He also confirmed that though mining started during the late monarch's regime, there was no blasting of explosive or destruction of lives and properties during Obasijuade's time, as it was purely manual digging and the Ife Development Board was fully involved. He noted that the blasting started 3 years ago with a few people making millions at the expense of the less privileged. Ìjòyè ń kọ́lé aláràbarà láì níṣẹ́ lọ́wọ́ tí àrọ́bá cars nídìí ọmọ tí ò gba 20,000 naira lóṣù. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹrójú olè ẹ ò mú. This is shameful. It's an abomination. It is disgraceful. In this 21st century, Ife, enslaving Ife, kò ṣeé gbọ́ rárá. This guy and others in that neighborhood must be paid according to the damages on their properties. We must act fast before Ife people take to the streets. Wallahi, it won't be funny.